fún ìwọ ọkùnrin tó lè ṣe dáadáa àbí tí kan ọmọkùnrin ẹ̀ ò ṣe rárá. Today you know what you can do that will make your gbòǹgbòlà tóbi. Àkàrà lé ẹ káàbọ̀ là ń kẹ́rọ̀ ọ̀nà èmi ọmọ yín náà Mọ́túndé Sodiq ọlọ́mọ wẹ́wẹ́. Ẹ dákun ẹ mọ follow mi ẹ mọ bá mi share program yìí bí o bá think kò wúlò fún ẹlòmíì bẹ́ẹ̀ tó wúlò fún. Erectile dysfunction is also called impotence. Occur when a man cannot get or keep an erection firm enough for sexual intercourse. Náà ni pé kí ọkùnrin tí ò bá lè tára rẹ̀ ò lè lé àbí kó mọ̀ lé dáadáa fún ìgbà tó bá fẹ́ ṣe àjọṣepọ̀ òun náà ní ń jẹ́ erectile dysfunction. Tẹ́ bá rí lọ́dún nísìnyí tẹ́ ayé tá ń lò lọ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ní ara wọn kì í le tó bá le gan wọn ń ṣe púpọ̀ tó fi mọ́ wálẹ̀. Bẹ́ẹ̀ ni 70% ọkùnrin sìn erectile dysfunction ló ń dà wọ́n láàmú pé wọ́n fi lé ọmọkùnrin òun lé dáadáa. Àpèjúwe tó ọmọ rí ni pé ẹni tí ó bá ti ń ní àìsàn erectile dysfunction àkọ́kọ́ ni pé trouble getting an erection kò àti ìkọ́mọkùnrin rẹ̀ kò ní lé ẹ̀rí mo yẹn sọwọ́ mi kò ní lé. Ẹlẹ́kejì ni trouble keeping an erection tó bá tún wá lé náà kò ní pẹ́ tó fi dẹnu kọlẹ̀ òun nìyẹn. Ẹlẹ́kẹ̀ẹ́ta ni reduce sexual desire. Àbẹ́ ẹ̀gbọ́n mi ni kò ní lè ṣe dáadáa Ọlọ́run ò ní ṣe wá lọ́kùnrin tí ò ní lè ṣe dáadáa mọ́. Gbogbo kọ́kọ́ lówó bó bá fóbìnrin ní millions lójoojúmọ́ kíní yìí ó ṣe kókó is essential is very very vital lédè léèbó. Causes ẹ̀ kí wá ló ń fà á? Àkọ́kọ́ ni pé alcoholism. Ẹ mọ̀ mu ọtí mọ́ ọtí tẹ̀ ń rí tẹ̀ mu yìí ó ń dínà àwọn nǹkan díẹ̀díẹ̀ sì ló mọ̀ bá agbára jẹ́. Ọtí ó ń bẹ ní àkọ́kọ́ kan tó lè ń fà á. Ẹ̀kejì ni disease such as hypertension diabetes. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tó ní hypertension oògùn hypertension tẹ́lòmíì lò àwọn oògùn tablet tẹ́lò yẹ oúnjẹ kókó máa kú ní díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tó ní diabetes ẹni tó ní heart disease náà àìsàn yìí ó lè fà á kíkọ́ ọmọkùnrin má lè ṣe dáadáa mọ́. Ẹlẹ́kẹ̀ẹ́ta ni low testosterone náà ni tí testosterone ọmọkùnrin tí ó bá lò ó lè fà á. Ẹlẹ́kẹ̀ẹ́rin stress and depression tí wàhálà bá ti pọ̀jù àbí ìrẹ̀wọ̀sí ọkàn lórí kinní kan tó ń da láàmú ni àwọn kinní yìí ó lè fà á kí ó lè má ṣiṣẹ́. Ẹlẹ́kẹ̀ẹ́rún ni physical causes náà ni bóyá physical damage tó yẹ pé bọ́sán rẹ̀ tí mo wá mú wá lónìí ẹ gbọ́ yìnrìnyìnrìn lẹ́nu mi lónìí. You know that I official Ọlọ́mọwẹ́ cares a lot about you, about your well-being, about everything. Here is what you can use that will enable you to get nǹkan tó wà lọ́wọ́ mi yìí àwọn nǹkan tẹ́ ẹ lè lò ní tó yẹ tẹ́ bá kì í tẹ́ bá mú àbí ẹ bá sọ di powder tẹ́ bá ń lò rí mo ṣe náà ni pé obìnrin náà mọ̀ yóò gbà. Alákọ̀ọ́kọ́ ẹwò kan tó wà lọ́wọ́ mi. Alákọ̀ọ́kọ́ òun ni mo mú dání yìí tí à ń pè ní okó ẹṣin. Òun ní okó ẹṣin ẹ bá mi wá okó ẹṣin. Ẹlẹ́kejì okó òbúkọ òun ní ẹ̀rí bóyá rí okó òbúkọ nìyẹn. Ẹlẹ́kẹta okó esé. Ẹlẹ́kẹta ni tẹ́ bá ti wá àwọn okó mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ wá tún wá lọ bá mi wá kànjíjí dúdú ẹ bá mi wá kànjíjí pupa ẹ bá mi wá egbò àyìn rèé ẹ tún wá egbò ọ̀súnsún ẹ tún bá mi wá egbò okójá ẹ bá mi wá ẹ tún bá mi wá egbò gbọ̀ngbọ̀n ẹ bá mi wá akọgùn ẹ bá mi wá egbò ìdí àpáta ẹ̀rí bóyá tóbi ẹ bá mi wá egbò làwálé ẹ bá mi wá kaṣan. Èyí tó láti tí mo fẹ́ ní kẹ́ ẹ bá mi wá òun ni à ń gbè ní egbò tania. Ṣé rí gbogbo nǹkan tí mo sọ yìí òun ní gbogbo èyí tẹ́ wá kì í tẹ́ bá ti kì í ẹ fi káfúrà pẹlẹbẹ odidi kan sí ẹ rọmi sí tó bá dijọ́ kẹta ẹ mọ̀ mú. Èyí tá a ṣe ní powder wà tó yẹ pé powder tó yẹ pé bẹ́ẹ̀ bá ń lò ọmọ náà kì í pẹ́ kú iṣẹ́ èèyàn mi
ọmọ náà gbé Ọlọ́run tóbi lára yín èèyàn mi ṣọ́kì ló gbé oge èmi ọmọ yín náà ni official ọlọ́mọ wẹ́wẹ́ àmọ́ wá àmọ́ bá yín ẹ bá mi ṣe rẹ̀ mọ́ fọ́lọ̀ mi ó dàbọ̀.